glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere je ti Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to npo ohun mi ni oni ojo anu Olorun mi kokoro anu da eyin wo le nfe o ya gba amen o ya ma gba ti e amen o me gba ti e dai gba ti e o ku gba ti e o ya gba amen gba amen gba amen gba amen gba o ma dara fun ora Yesu Oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP baba sebi oba lati ijo Seed of Golden Church Land of Reality ti olujo a wa ni Gbaremu Idobi Airport area ni ilu Ibadan. Emi awon woli agbara Israeli Olorun anu julo alagbara ti o yi pada eh oni ma ni ojo to keyin ni inu osu kefa ada si meji odun se kini o pe si meji mo gbadura iwo iranse gbogbo agbara oju orun ti o ti je ko ni ere loruko Jesu o ya ko wole amen gora anugba amen Jesu Oluwa wa amen lady evangelist e ba wodo yin kia kia kilo wa nbe Baba Woli, iranse ni ohun lala wi pe ohun fe ran iya ore ohun lowo. Iya si ti dagba be ni ko riran mo. Bi ohun ti nlo pelu iya awon jo nsoro lo. Be ni enikan yo si ohun wi pe ki ohun ma yo ran iya yi lowo o. Sugbon ohun sai pa ohun pelu oruko Jesu. Be ni angeli kan yo si ohun gbe ohun kuro nibe. Nigbati ohun ma ba ara ohun ohun ba ara ohun ni family house awon iya yi. Won bere si ba ohun ja. Bẹ́ẹ̀ni òun wá wá ìránṣẹ́ Ọlọ́run kan kiri bí òun bá tají. Ló bá tají, ẹ jẹ́ kọ́ gbàdúrà. Ṣé rí Yorùbá pé wọ́n ní oore ló pé nígbà tán ronú jinlẹ̀ wọ́n ní oore níwọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà mìíràn ni ènìyàn máa ń ṣe àṣìṣe ẹlòmíràn tó jẹ́ wípé ọ léwu tó bá mú owó rẹ lé lọ́wọ́ á mú owó yẹn lọ́rin àjò ó máa ń ṣe bẹ́ẹ̀. Mi o ni ko mo saanu ma saanu fun gbogbo eniyan ṣugbọn ti emi re ba ti taku o pe ma se nkan bayi ma dawo o ma lewu ni igba miran itoni ni yo sele o ṣugbọn ko kie sara loruko Jesu ogun aye o ni bori e amen e ba mi wodo yin brojide apostle ranse lala pe iya ohun so fun pe ko n lo represent ohun ni party okay bayi mo pe en to da inawo sile ti gbegegele gbogbo en to fe se okay aten to n se inawo ko ba nibe eyi onje ko le ri gba ala ni be ba fun antu mara wo bale ko ri onje barara ben sir eleyin ni lo adura nitori pe o ma gbekele nkankan ko ma bo si disappointment sare ko lo gbadura ojo meta ko gbadura gbogbo emi disappointment faye mi nle tori pe appointment kan bo ni waju e loruko Jesu ko ni bo mo lowo amen e ba mi wodo yin ni evangelist daddy iranse kan lo lala yi ba lo se la oni o ri envelopes apowe oni o po repete oni sugbon eyo kan funfun eyo kan blue oni iyoku wa je alawo dudu oni o wa ya o lenu pe iru ki leleyi Oun wa bere si ni fi oko oun gbadura loju ala yen. Oni nibe la bere si ni pa awon dudu yen re. Ta si ka gbogbo dudu yen kuro. O wa ku funfun ati blue nikan. Ah, adupe.
ah gbogbo leta ayo to wa ni waju eniyan lati orun lo ti wa sugbon satani ma nko ti re sugbon ninu adura gbegba en lo ti segun so mo pa adura lo gba loju alale en so fun o pe adura lo gba to segun e tera ma adura e ma rewe se adura tori pe ya won leta ayo ati ti ogo ti anu o nbo ni waju re amo ma gbagbe pe o gbadura o loruko Jesu ogun aye o ni bori e o gbadura fun gbe ton gbo mi to ba gbagbo ni oruko Oluwa to daye ati orun ni mo so aso tele saye e gbogbo ipa ati agbara ota latoju ala latoju orun o ya ko gbina amen wari anugba amen Jesu Oluwa wa amen Olorun Mustafa ni o la la baro wa sore emergency ile oni o ko to su Olorun Mustafa hey iwa yan fe egba ohun lati enu mi mo ran ase jade ti man tu yen ba wa lowo e tesiwaju bayi e tesiwaju eni to ran mi ni se ase to fun mi o na ni mo pe bi ase ba jade latara Elijah to koja sara Elijah ni owuro yi ki ase yanu ko wonu aye re loruko Jesu amen Wari yanula. Amen. Jesu, Oluwa wa. Amen. Awa ta wa ni Facebook. Eje ka share program, eje ka share e. Eje ki awon eyan ko benefit. Ase fe jade laaro yi. Ko to di pe ma wonu adura. Awon eyan to send message. Bo fe testify. Si awon oro igbagbo to jade. Ti awon ti grab. To de nsi si agbara. Mo eje ka ko pe number mo mo to ni awon pe lati ilu Eko yi. E ja pe won wole ki to bere adua Olorun Mustafa ni o la la baro wa sore emergency ile oni o ko to su Olorun Mustafa won ko mi ni Adesola Bakari lati Alagbado nilu Eko be ni Eko nilu Eko yes ma kini to lo wa se fun yin ma inu mi dun kidi in fact Olorun to pe ni ko ni fi se lo ko Jesus amen e ma gaja gbadu ama ko sin aye ni amen Jesu so ore mi lo pe mi ni pe ah o ma se bi oba mi o mi ngbo se bi oba ni awon ni mi o gbo na ni ha e ma bo e ma be radio won ato bu si aye kini ni te ma ndo fun mi kan eyan pe tin to na si bayi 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 1.105.5 wa do si be okay mo se gbo mo ni ha mo ni agbado mi ga ni bi bayi o mo sha listen si mo sha nko ni yan mi si waju olorun igba ko mo ti e sik repete Ni mo ni le so. Won na omo mende wa nbe kan ti e fe mari mo tun ji won o ya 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 gba Olorun wa nbi bayi every day yin na e ma yeye me e ma gbo adura won ma ji awon yen awon bi ogerin meji to wa pelu mi awon mi ba ma ji awon yen won ma ona ma gbo ma sha nigba ti mo tun wa gbo fun sibe sibe mo ni owo Olorun saanu fun mi igbeya wa awon omo yo Olorun ma je kan fe lomi se ni Oluwa ni bi ogun agbaja mi o ti je eh emi yo kole mi yo si be mi o ni ene lenu nigba se mi nyo boya omo ene lenu ti de fun ide fun ya so fun ya fun mi mo sha be ni gbadura nigba ti mo wa gbo ko ya ah ah e ma leri e ma loju ayeye mo ni ah ah ma loju ayeye e gele yin da gele yin da mo ya dide mo ya mo gele mo we gele mo ji awon mo ni o ya ya e ma mo jo ibiya e ma loju ayeye awon mi ma ba wa yo mi n sa ayeye ri e ma loju ayeye ba mo ni ide ni e ba mo jo ya na mo mo ni ye mo je mo je mo jo awon na ni awon ti mo e mo so ka ara yin e mo ga im ka ma gbadura o we gele mo se gbe mo ni Oluwa je loju ayeye loju ayeye nigba to lohun ma se awon mo dojo igbeyawo awon mejeji won de se igbeyawo ni month of May ojo kan na Olorun Mustafa ni o la la baro wa sore emergency ile oni o ko to su Olorun Mustafa ta lo gbagbo to ngbo mi mo ni ayeye ti e deto ah o ti e ti de kankan e gba sibe loruko Jesu ase anu ti won na fun ma loju ayeye ki odun iko to lo loruko Jesu o ya gba amen mama nya wi pe awon gba ase ta won omo awon meji obirin se se igbeyawo
ni odo kan na gbogbo abia me tewo yin bayi mama iwo na tewo bi to wa bi ara yakodia owo ore lo fi gbe omo awon omo re loruko jesu ti na sati amen ni ru dana yaro kalavi inna mo so asotele jade aseto ma fi ne testimony Lord, call that. Oh, yeah. Bah. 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 Allah, man, call you. Ayeye. That's a man, jada. What to bad bag, bo? Emma, my woman, my shelly. Lord, to no see a man shelly. Yanone, man, too. Oh, no, bella, one, yeah. Oh, no, mudani, yo. Oh, the mass is here. But when you call my baby, I fell loud, do. Simeji. Oh, no, ne. What fell, peony, sir? Mo fe pin oni se je ki man tu yen o wa lowo e so mo pe ojo ti Jesu ma ko si Paul ojo na ni agbara o pe oni Saul Saul ohun ira ni fu o lati tapa si egun lai wo bata ma yen ohun susu bo ni oju ni ojo na ko le ira for 3 days until ba to da awon apostle won to sona won yi oruko e para from Saul O the Paul, aye change. O be the Syria wagbara, bo se ba manchu. Lo wa wa posteli niye. Bi ite se yi padani. Ase manye, o lo ma se se agbara ninu aye. To de steady pay, aso arai. Bante arai, awen nyammo. One of you say, say me. Ati yanu, o sebe. La ane Elijah, ati Eliza. I se agbara ni, I watewe bai. Mora oro jade. Ase ko wonu matu ye loruko Jesu amen ko si se agbara ti olohun o le lo fun bi iwo ba gbagbo ase ba jade latara enikan si oni latara awon kan ni ase ti jade si ara emi na nigbati pe dun ti o wa agbara sokale mo ri awon eniyan ti won de se kini o ti won de teriba fun iranse olorun na ha olua so fun mi pe A minimum wa ninu aye e se kesi igbanbo ti emi na ma lu bayi a se de jade lati be similar and ah mi o le gbagbe mo ko date won sile eleyi si wa ninu mi a ma gbo lojo waju e tun tewo yin le kan si mo soro bi woli ni oruko oluwa to da aye ati orun aye re ma fo oruko jesu amen omo e sare ba mi lo sunu we mi mo ninu iwe awon elu awon awon ba keji wo ori keji o kan ka ese keji la fun mi ke lo wa nbe elisa si ri elisa ri o ki gbe pe ti agba baba re woni re igba ta gba soke oruko re ni Elijah o ti so pe to ba ri mi nigba ti mo nlo in to bere nipa isepo meji agbara yo te olowo o gboro teju mo woni re to ba teju mo woni re to ba lo meniyan lowo wo ma le die ma yan teju mo woni re wo teju mo baba e wo fokan si baba e wo pinu pelu e wo duro ti wo nto isise re ko wa leburu re ko wa buku re sugbon o ntele ma yan wo ti ri pe eleyi era olorun be ninu aye e wo de duro ti titi de opin nigbati awon gba soke isele kan sele E kajade, yes? Baba mi! Baba mi! Baba mi! Baba mi! Keke Israeli! Keke Israeli! Ati awon elesin re! Ati awon elesin re! O ko si ri mo! Ko le ri mo, o se kankan, yes? O si di aso ara re mo! E mo ma tun yin soke! O de di aso ara re mo! O si fa won ya si meji! O fa ya si meji! Ase ni nbe lowo re! Karu abanuja! Nigba to de waju! Igba to na de inu odo! Tori pe won o le koja! Won ranti! O ti baba re se ke lo sele o ti wi pe nebo ni olohun Elijah wa o de lu se kesi omi na jodani o pin si yin ati sohun o de koja ni eyan gbele nigba to ma wo ilu awon eyan teriba fun won le Elijah ti yato emi Elijah ti bale ni kan gbo mi pelu matu owo re bo si jade ni lajo odo yi to fe wo emi ran loruko Jesu iri ato ogo ni aye ma ri oloruko Jesu amen itare gboro yi pada itare yi pada amen lo sele na aye Paul e mo gba pe e to je pe oninu bi ni tele ni sugbon nigba to ri fowo kan olorun awon eyan pe ni orisa nigba ti sagbara sele ile wa ile se apostoli ori ko
ni ogun e wo ese ikokanla ati kejila at apostle chapter 19 verse 11 and 12 kilo wi olorun si ti owo paul sise akose ma twaya ya olorun ti owo paul say say kan se o ti owo paul say say kan se en ti o mo jesus tele en ti o gbo mi pa miracle en ti o gba miracle ri o se la koja lari jesus ati awon apostle won say say kan se egbo to sele yes to be aha ti a fi mu gele ati ibante rere ti awon lokurun lo won mu gele ati ibante re aso ara re bata to lo ago to fi sowo won mu lo won to awon alaisan lo yes arun ti fi won sile nitori na matu tin bela wo re o ti kuro ni handkerchief is now a mantle labia save you and the ti gbe ti e sori ha ha ya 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 loruko oluwa ori to gbe handkerchief le yen won pe ni mantle fun pe ite ti yi pada loruko oluwa o ma si se agbara amen ti e isan ba nbe lara re o ya ko ma pare bayi ma pare ma pare ma pare ma pare ma pare ma pare oya pare oya pare oya pare oya pare oya pare ami awon agba lara re loruko ni oya pare yanu ma sele wa yin olorun gbe mi dada aro ma ni agbara ipade agbara lati se bi oba oni gaga o na ni o se kini o wa si apaka ojo ni ma ni agbara mo so fun pe ojo ti osu ba ti pari maju on the one mo so fun pe awon ara bi won ma nlo agbara lati yi pe ogo osu kokan pada eleyi wa ni agbara ati fe pe odun si meji ola se la ma ko yin olorun ka to bere se laro o ma ni agbara gan ni aro yi mo fe se akase se woni won o to gbodo gba ire lowo e ai mo yi awon eniyan ti won mu oju ayeye ti won ti se ayeye na awon kan lo se meji ni ojo kan nebo ni wo wa e di amure ka pade o ma le laro eyin te wa Facebook e darapo mo wa baba se bi oba prayer link enter one start time near your state edara pomo wa ni start time enter one cable edara pomo wa enter one YouTube edara pomo wa ni baba se bi oba TV o ma ni agbara o ma ni gauri abanu somiara eli agafaha mo palache bi oluwa tin be ti eni re wa na wa ju oluwa eni ti mi duro aye re ma fo aye re ma fo aye re ma fo aye re ma fo mo ma ran oro jade e mu matu yen dani ise agbara fe sele iya se bi oba e wole wa ma po ile ni mo wa mo bo kiki olorun se ti oba akiri sore asore kiri baba ma ku ise eh eh mo gbadura fun gbogbo eda to nwo mi to de gbagbo lori pe loruko jesu olorun oro ni mo pe sinu aye re loruko jesu on ti oro ti baje ninu aye oro tun se loruko jesu oro tun se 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 ti o gbagbo pelu mi loruko jesu igbagbo re ma mu olarada ni oruko jesu kristo agbara wa sare pariwo olorun oro olorun oro on ti oro baje ninu aye mi oro o ya koja lo sibe o ya lo tun se o ya sada dua gbagbo ni o gbagbo bayi o ti gbagbo o ti mo pe olorun ma tun se bayi o to pariwo olorun oro olorun oro o nti aye so tun aye mi e to yo aye mi lena ti o je ki mi leri olorun oro o ya lo tun se fun mi sada dua orupo jesu orupo jesu orupo jesu eh mi mi mo aye aye olorun oro olorun oro olorun oro
igbagbo gbadura fun o olorun igbagbo olorun oro loruko jesu oya ko tu aye re se amen loruko jesu ko tu ise re se amen loruko jesu ko tu aye omo re se amen loruko jesu ko tu aye oko re se amen loruko jesu ko tu aye aya re se amen loruko jesu oya ko tu ise re se amen ti o ba gbagbo pelu mi loruko jesu olorun baba se bi oba o oya ko gbe odide amen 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 loruko jesu agbara ti mo ni do ti ma fi bori ota mi kida isegun ti mo ni do ti ma fi boju ota mi je eh alagbara nla nla mo mo ri gbare ye alagbara nla nla mo mo ri gbare ah nla nla mo mo ri gbare eh mo wa ju baba baba alagbara nla nla alagbara nla nla mo wa ju baba alagbara nla nla mo wa ju ba re alagbara nla nla mo wa ju ba re baba ye alagbara nla nla loruko oluwa wa ara anugba amen olorun ma be owo amen de ma dara fun amen wa de se bi oba amen e ma gbagbe pe ipade alagbara ni e ta pe ni bedside o ma bere ni ola 1 2 3 so adura to ne o se pataki ta ba tin pari ipade agbara lati se bi oba ta ba tin pari e ki lo ma sele a o wa lo mura deti onla ti se on the one e ma gba bi pe mantu yen o nbe lowo yin ise lo fi se iyago to ba e beji lo iyago to ba ti ji wa gbe ago meji lati koja e ba ja ago kan e ba je meji e ba je meta to ba ti sun to ba ti ji iwo kan momentu e son to fe ko sele ni inu osu keje because ati dasi meji e ma gbagbe pe ati pari the first quarter the second quarter the third one la mu eleyi la fin di amore to ba ti ri mu ni the third one sorry the fourth one odun laye fi mura so igbe aye re o se pataki adua ni pila to na ja jo gbadua loruko jesu wa si aseyori amen ke lo ma se si mantu yen to ba ti di ogejo oru o ma ka samu alagbara si ni ori psalm 24 lo ma ka le ni ori wa wa bere ohun to fe ko sele ni inu osu keje loruko jesu mo gbadura ise agbara ti a ko nitori re ni osu keje o ma se mo loruko jesu amen a o to da pada wa ni ola won pe kini kan ni imale now o meji la de se to ba se pe bob lo gbagbo ra bob toto ko plug e mo yara re to ba gbagbo lori pe ko mu kandu eyo kan soso imale to fe tan yen la fe lo imale la fe lo o lo fi gbadura first thing ni ola tin se on the one now to ba ye pe bob lo mu dani to ba ye pe kandu yen lo gbagbo to mu dani iwo ma bo ni ola pelu e on life is a program ni onla otunla ati ojo merin 1 2 3 o ma ni agbara o gbodo ri mu losu aran mi si oni iwo ni ko di amure egbo bi oluwa ti nbe ti emi e wa na waju oluwa eni ti emi do ayera fo loruko jesu amen to ba di on the 7 on the 7 la ma pari program mi ati kadu ye o ma ni agbara oluwa lo ran mi si o gbo mi dada bi iwo ba gbagbo ni oruko oluwa to daye ati orun aye ra fon loruko jesu amen awa ta mura fun jerusalem yes mo ori opolopo yen ti won ko message lati darapo mo wa fun irin ajo yi be ni emi o mo ogun na ti agbara olorun ninu anointing ti o le mu kuro mama yen ti e ko ni pe ope lope anointing hey aye ibabara wo me je mo lape lope e Jesu ata ibadire mi o seun Jesu ah o seun o ojito a ma pa lola e gbe mi dada bi oluwa tin be ti emi e wa anointing agbara olorun tin be lori mi loruko Jesu o ma mu ajagare kuro aye ra fo e ja mura oje ta da oro le mi lori mi o le gbagbe se on the 17th of September 1993 ayajo ojo yen a ma wa ni Jerusalem
edi amore mama re ye eran lo baba re eran lo nto ni se fun won tan le gbagbe ni eyin te wa loke opo ja jo pade lohun e kan send the message ma ba yin so bi oluwa tin be ti emi e wa na waju oluwa tin emi do aye ra fo o ma dara fun o ni agbara lohun ni ojo monday a ma pade ni ilu ilore nibo ni ni peace conference center ni eye nkorin bi la ti pade ni ago merin ni role la ma pade fun ojo marun gbako o ma ni agbara emi awon woli o ma be aye re wo o de ma dara fun o ko no ba sile fun ebe adura ti ibere 070 4178 0219 send the message as relay 08082088888 loruko Jesu wa ri anuba amen bọlọrun ba fi si olokan lati se okun fun ise iranse yi abo fe san re majemu re iyen se patake ma gbagbe pe ba se man se ni oso osu niyan o ni awon kan se ti eri won de complete to osu ti pari eyin na bo gbadura ibi ti o tin se yen to tin mu owo jade orun o ma je ki iri orun ati ibuko orun ko sese be loruko Jesu amen wa ri anuba eni kan le lo re majemu 1000 naira ati to lo ba fun ni agbara lati se ju be lo just 1000 olorun mo gbadura gbogbo awon tin gbo mi ti won de tele oro yi loruko Jesu fi iyanu re be won wo amen o ma dara fun o ibo lo ma se si ko no ba se le 30 32 67 0285 Mustafa Solomon Muslim Abujade ni First Bank ni o loruko Jesu wa ri anuba amen agbo hun mo yen nipa to soro nipa igbagbo mo mo yen wi pe omo awon se igbeyawo awon meji won de se igbeyawo ni me o igbagbo yen o ni agbara mi mo boya igbagbo nti e to ba gbagbo eyin ni birthday ateyin ni wedding anniversary e kunle iwo to gbagbo to ba gbagbo kan na siwaju bayi anka ji so wa lowo re mo wu loruko Oluwa to de aye ati orun o le se se ko ma fi ni ra lo ojo re tele lati oni lo lo fi igbadun lo fi ino didun ati ayo la lo ojo re loruko Jesu amen o ma dara fun o o lo ma dara fun o e ja kore fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you gbogbo to ba lo bi apere igbagbo Jesu ko ya si mimo o ma si si agbara o ma se etu sile o ma se dande wa rowo olorun wa ri yanu e be ni yori e lo se bi oba Jesu oluwa wa amen ma mu ma tun yen bayi mu bayi to ba ti we lowo e mu ja pade ni headquarters la aro yi be si ni aro la la o to so ba o se ma lo mantu tin beno wa tin se on the one loruko Jesu oro ra dayo kon ti se nikan to fun pe emi gangan leri kan